lẹ́ẹ̀kan náà ní èdè tiwantiwa ẹ jẹ́ a wálé. Ètò yìí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ètò yìí wà fún láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti jẹ́ ohun tí wọ́n fẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa láti kọ́ àwọn iṣẹ́ ìrí tẹ́lẹ̀, bọ̀ nípa ìdènà kan tàbí òmíràn a lè kọ́ débi tá a fẹ́ dé. Ẹlòmíì pàápàá ti kọ́ tó mọ̀ dáadáa ṣùgbọ́n tí ò sí àǹfààní tàbí orí ọ̀fẹ́ láti rarinṣẹ́. Mo mọ̀ pa láwọn èèyàn bẹ́ẹ̀ láàrin wa. A dẹ̀ láwọn èèyàn mìíràn tó jẹ́ wípé ìfojúsùn wọn ni wípé táwọn fẹ́ ṣe ní torí ẹ̀ náà ṣe wà níbí lónìí. Gbogbo táwa náà rò papọ̀ nìyẹn. Ẹlòmíì máa ń gbà nígbàgbọ́ wípé àwọn ọ̀dọ́ tí wọn bá níṣẹ́ lọ́wọ́ àwọn ló ń dà lúrú torí pé wọ́n yọ̀lẹ ni. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Èmi gbàgbọ́ wípé àwọn ọ̀dọ́ ìlú Ọ̀yọ́ kò rí bẹ́ẹ̀ rárá fún wọn. Àwọn ọ̀dọ́ ìlú Ọ̀yọ́ wọ́n jẹ́ àwọn tó láfojúsùn fún rere tí wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkan rere. Ṣùgbọ́n fún ẹlòmíì ó lè jẹ́ nítorí pé kò tó bá a ṣe lérò láti lè ṣàwọn nǹkan tá a fẹ́. Gbogbo eléyìí náà ni kábíyèsí rò papọ̀ tí wọ́n fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí wọ́n ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti gbé irú ètò yìí kalẹ̀ fún ìlọsíwájú ìlú Ọ̀yọ́ ni o àti gbogbo àgbègbè ẹ̀. Kì tí wọ́n ṣe fún ìlú Ọ̀yọ́ àti àgbègbè ẹ̀ nìkan ṣùgbọ́n fún ìlọsíwájú ilẹ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn eléyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní má fún mi lẹ́ja jẹ ṣùgbọ́n kọ́ mi bẹ́mi fúnra mi ṣe lè pa ẹja. Irú èmi ètò ẹ ṣeun a dúpẹ́. Irú ẹnu ètò tó ń wáyé ní ọjọ́ ti tòní, èló la fẹ́ fún yín tó fẹ́ tó yín? Bá a fún yín lówó á tán níjọ́ kan náà ni. Torí ẹ̀ la ṣe rò wípé ṣùgbọ́n tá a bá lè rò bá a ṣe lè ṣe láti ní wípé kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n ní iṣẹ́ lọ́wọ́, ó máa fi ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ náà ni, pàápàá jùlọ ní ìlú Ọ̀yọ́ àti agbègbè ẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá ẹni tó ń ṣe tailoring ni, bóyá ẹni tó ń ṣe hairdressing ni, bóyá ẹni tó ń ṣe makeup ni, ìgbà tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ó ti di dandan. Nígbà tí iṣẹ́ ìbá ṣe ń gbòòrò tó ṣe ń tóbi sí ní agbára lọ́wọ́ Ọlọ́run alààyè tó ṣílẹ̀kùn ọjọ́ òní gẹ́gẹ́ bí èmi ti mọ̀ wípé gbogbo iṣẹ́ tẹ́ ẹ kọ́ yìí ẹ fi ṣe rere, ẹ kọ́lé níbẹ̀ o, ẹ ó ra mọ́tò níbẹ̀, ẹ rán àwọn ọmọ nílé ìwé níbẹ̀, ọkàn yín á balẹ̀ lórí gbogbo iṣẹ́ yìí. Nígbà tí iṣẹ́ yìí bá ṣe ń gbòòrò sí ó ti di dandan kẹ́yìn náà gba àwọn èèyàn mọ́ra. Ìgbà tẹ́ bá gba ọ̀dọ́ kan àbí méjì àbí márùn-ún àbí mẹ́wàá àbí 20 àbọ́gbọ̀n tí wọ́n bá yín ṣiṣẹ́, ṣé bó tún mú kí ilẹ̀ wa náà kó tún máa fi tẹ̀síwájú náà ni. Torí ẹ̀ la ṣe wò pé ètò yìí ṣe pàtàkì fún ìlú Ọ̀yọ́ àti fún agbègbè ẹ̀, pàápàá jùlọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Tí mo dẹ̀ mọ̀ wípé ní òní tí a ti bẹ̀rẹ̀ yìí, ní ọlá Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ òní tá a fìdí ẹ̀ sọlọ̀ lónìí, ní ọlá Aláàfin Ọ̀yọ́ kábíyèsí ọba Abimbola Akeem Owoade àti ní ọlá gbogbo àwọn tó tẹ ìlú Ọ̀yọ́ dó pátápátá. A bẹ̀rẹ̀ ètò yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ wípé ó ti yọrí sí rere náà. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọkàn balẹ̀, àsìkò tiwa ní. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, gbogbo wa la máa rí tiwa ṣe. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ó ti di dandan gbogbo ètò yìí a ó fi ṣe rere. Ọpẹ́ mi náà tún wá pọ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n gbé ètò yìí kalẹ̀ tán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí láti jẹ́ kí ètò yìí kó wá sí ìmúṣẹ. Ẹ ṣeun gan, Ọlọ́run á máa tẹ̀yìn síwájú o, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o. Ọkọ ọba àdó ọba kò ní ṣayín lẹ́sẹ̀ o. Ọlọ́run á máa bùkún fún yín o, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Bẹ́ẹ̀ ṣe ní lérò ọkàn láti máa gbé àwọn ọ̀dọ́ lárugẹ, Ọlọ́run á máa tẹ̀yìn náà síwájú o. Ẹ ṣeun ṣeun a dúpẹ́. Ẹ wá jọ̀ọ́, gbogbo tó bá ní ká ṣe ẹ jẹ́ ká ṣe. Gbogbo tó bá ti ní ká rìn sí ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo ìlànà àti ètò tó bá fi lélẹ̀, nítorí tiwọn kọ́, nítorí tiwa náà ni. Ẹ̀yin náà ẹ wò bá a ṣe pọ̀, àwọn mìíràn tún sì tún ń bọ̀ náà
gbogbo wa náà ló máa kàn, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Gbogbo wọn bá ti ní ká ṣe, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà àti òfin tán bá fi kalẹ̀ fún wa kí gbogbo ẹ lè lọ bó ṣe yẹ kó lọ ní ìrọwọ́ àti ní ìrọsẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ agbọ́ràn sí wọn lẹ́nu. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe sọ fún wa wípé ó ṣe pàtàkì fún wa wípé àwọn ọjọ́ tó bá fi àwọn ọjọ́ ẹ̀kọ́ sí pé ká máa wá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fojú sí i. A ní fẹ́ pé kán kọ́ wa ní ẹ̀kọ́ ká má lè mọ̀ débi tó lápẹẹrẹ. Ẹ jẹ́ àfojú sí dáadáa, ẹ jẹ́ àfọkàn sí, ẹ jẹ́ àfi gbogbo ẹ̀mí, gbogbo ara àti gbogbo ọkàn wa ṣe. Mo dẹ̀ mọ̀ pé bá a ṣe ń ṣe léyìí, Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á bá wa ṣe. Ẹ ṣé o, a kú oríire náà torí mo mọ̀ pé oríire kan ní tó wọ̀lú Ọ̀yọ́, oríire náà á bá wa kalẹ̀ o. Ẹ ṣé wa dúpẹ́.